lè torí ẹ jẹ gbèsè ó wà police station báyìí láti last 2 weeks tọ́lọ́pàá ti mú báyìí ó lọ torí ìyàn jẹ gbèsè ẹni tó torí ẹ jẹ gbèsè ti sá lọ báyìí sí òun nìkan ló kù ọ̀rọ̀ ìfẹ́ ló ti débẹ̀ ó gbọ́mọ lọ sí Shoprite ó wá sọ fún pé pick whatever you want bills on me lẹ́ni tí ò tí jẹun àárọ̀. ìrẹsà just dey play. ibi tọ́mọ yẹn pìkì dé ìgbà tí ò lè sanwó pólísì wá pìkì ẹ̀ ó dẹ̀ possible kó ṣe valentine bẹ̀. sórí ọwọ́ tí mo wà báyìí sí kò sí bí story ẹ bá ṣe tọ́ọ̀ṣì mi tó mi ò lè tọ́ọ̀ṣì savings mi. Emotional support ni mo lè fún anybody lọ́dún yìí. Mo lè bá ẹ sunkún ẹkún ayọ̀ mo ń sunkún o tó bá jẹ́ ti ẹkún sísun wọ́n fi rán mi ni. Emotional support mo lè fún ẹ kí pìtìpìtì máa bá anybody. Wèrè does that. Sápà yẹn ti go viral jù kéèyàn kan máa ní ọwọ́ afúnni òkè ní gbé ibi tó bá tẹ̀wọ̀n kan wá afúnni máa gbé ṣíìbò ò lè rí lọ́wọ́ mi. Ẹlòmíà máa pariwo ọwọ́ ẹ̀ ò ní kàn sàlẹ̀ àpò ṣé mo bí àìsàlẹ̀ àpò lówó mi wà. Ọmọ tó bá mọ wọ́n wẹ̀ á bá gbà jẹun ìyẹn tágbà gan bá rí nǹkan jẹ ń táìmù yìí ẹnu àgbà gbẹ Sápà ti fẹ́ pa àgbà. Táìmù yìí Sápà yẹn go viral ó go global ó wà ládùúgbò Sápà tí ò mọ ọmọdé tí ò mọ àgbà. ìrẹsà just dey play. táìmù yóò depend lórí ẹni tó bá ń blé tó bá jẹ́ ọmọdé ló ń blé àgbà tó bá mọ wọ́n wẹ̀ abọ́mọdé jẹun tó bá dẹ̀ jẹ́ àgbà ló ń chó ọmọ tó bá mọ wọ́n wẹ̀ abágbà jẹun vice versa ni ó depend ẹni tí pìtìpìtì ò bá tí ì bá. So táìmù yìí anybody ló lè cho anybody ló lè blé as far tó bá ti mọ wọ́n wẹ̀ wá bá wọn jẹun tẹ́lẹ̀ tó bá ní ẹ wá jẹun o agbàbìrì ló máa ń sọ but táìmù yìí wàá regret pé kí ló dé ti pè wọ́n torí wọn ò mójú ebi ń pa anybody anywhere bẹ̀lẹ̀ fèsì ni ìyá ẹ lè lówó lọ́wọ́ tó bá gbójúlé wọn ò tẹ́tọ́ ni mo sọ fún ẹ gbójúlé wọn o gbẹ́sẹ̀ lé wọn gbọ́wọ́ lé wọn gbé gbogbo ara lé wọn. Sápà yẹn ti go viral jù kó má gbójúlé wọn owó mọ́mì ẹni gbójúlé tó o bá gbójúlé wọn ṣé mi ló fẹ́ wá gbójúlé. Máa jẹ́ kí anybody fi iṣẹ́ lògùn iṣẹ́ pa ẹ́ o ta ló compose poem yìí gbójúlé wọn o má jẹ́ kí pìtìpìtì bá ẹ tó bá wọn kó lọ left home to feed home nígbà tó yẹ kó máa feed ẹ ní home jẹ́ kí orí ẹ pé gbójúlé wọn tó bá jẹ́ ogun ìdílé ni wàá jẹ́ ń bẹ̀ owó lélẹ̀ jẹ́ ń bẹ̀ o gbọ́ títí wọ́n ti ń play ẹ ó jẹ àjẹyó ẹ ó tún dì lọlé níbo ló ti fẹ́ jẹ àjẹyó yẹn o ò lè jẹ àjẹyó dépòdépò pé o fẹ́ gba takeaway tó bá rí jẹ gan bóyá 2 scoop of rice pẹ̀lú ẹran dídí kékeré kan báyìí tó bá fẹ́ jẹ àjẹyó padà lọ sí 2010 táìmù yẹn ni wàá jẹ àjẹyó wàá tún jẹ àjẹṣẹ́kù wàá tún gba takeaway ṣùgbọ́n wọ́n ta wà báyìí ṣì ń gbá ẹ́ tó bá sọ fún ṣẹ́fù gan pé mọ́mì mi ò tí ì yó á ní ṣe patí bàbá ẹ ni bàbá ẹ ló ń ṣe patí ni ìmájì pìtìpìtì ti bá ẹ o. ṣorí bills on me keep the change àti send your answer òun ló sọ àwọn giver mi di ó tẹ̀ka báyìí sí. Sápà ò dẹ̀ mọ ọmọdé kò má gbà ẹni Sápà rí ni Sápà ń pa so ara ń kan anybody báyìí sí. Ó ti ṣe díẹ̀ tí mo ti gbọ́ keep the change kẹ̀ fi gba fùfú méjì wá sí pìtìpìtì máa bá anybody ṣó tẹ̀rí bills on me yẹn ó ti ṣe díẹ̀ tí mo ti gbọ́ ẹnu everybody gbẹ báyìí aláàánú mi mo fún ẹ di next week Tuesday tó o bá wá mi wá máa wá ẹ wá o tí bá dẹ̀ ti mú ẹ màá ní kó lock ẹ up kó tọ́jú ẹ láti 12 ọ̀sán títí di 6 ìrọ̀lẹ́ kó interrogate ẹ pé bó ló wà látọjọ́ yìí tí Sápà fi mí làkàlàkà tó ń pò mí jìgìjìgì
tó ń go global ládùúgbò ó dẹ̀ wá ń bẹ̀ by this time ó yẹ kí ti máa hot ó yẹ kí ti máa blé just dey play pìtìpìtì ti bá ẹ ó dẹ̀ wá wọ́n gbowó fún ẹ tán sí ò fẹ́ wá tó bá wọn kó fi lọ máa gbé lágàtà àbí kó fi lọ máa gé trophy mo ti jẹ gbèsè sílẹ̀ gan yẹ ká relocate mo máa ń gbọ́ gbèmí máa locate yẹ máa set address ẹ sí Google Map ń sì máa wá ẹ wá. Nigeria is our father's land ẹ jọ ẹ fún mi ní ṣe ẹ fàdà tèmi yẹn mo fẹ́ tà á mo ti rí serious buyer mo ní ìdí owó yẹn wọ́n gently tó bá jẹ́ one plot ló kan fàdà tèmi nínú father's land yẹn ẹ show mi níbi tó wà àbí half a plot àbí 1 acre of land ẹ show mi mo fẹ́ tà mo ní ìdí owó yẹn. Sápà yẹn ọ̀gì mi gan ní January yìí pìtìpìtì yẹn fẹ́ bí atẹ́gùn ó bá ọyẹ wá ni ó tún ti fẹ́ máa go global tẹ bá dẹ̀ fẹ́ jẹ́ ká jọ tà á pọ̀ torí father's land wa ni ẹ tà á láàárọ̀ yìí everybody rà láti láàárọ̀ la èmi ò tiẹ̀ nídìí transfer káàṣì mo fẹ́ torí báǹkì kan yọ wàsówàsó wo maintenance èló ló wà lákàntì mi tó ń maintain tó ń yọ wàsówàsó ẹ fún ní cash ẹ jọ̀ọ́ mo dẹ̀ mọ nǹkan tí fádà mi wọ̀ tí o ẹ máa lọ show mi ní ilẹ̀ tó wà ní ìyànà sash ìyànà wòrò orílẹ̀ onípan mi ò fẹ́ àwọn ilẹ̀ yẹn o gbogbo ibi àwọn ìyànà yẹn ẹ kọ́ tiẹ̀ Ìkòyí Banana Island Lẹ́kì gbogbo àwọn ibi tó sọ̀dọ̀dọ̀dọ̀dọ̀ rẹ àwọn ọbẹ̀ yẹn mo fẹ́ torí mo mọ nǹkan tí fádà mi wọ̀ tí mo mogun tó jà fún ìlú yìí. We rise by lifting others ó depend weight yẹ o máa ṣẹ́ mi lágò dànù ó depend kg tó bá weigh kí n tó lè lift yẹ. Anything 30 kg below mo wà capable ó ṣe ń ṣe máa lift yẹ ṣùgbọ́n 30 kg and above mi ò lè lift yẹ o máa pa mí dànù. Èmi tí mi ò tí jẹun láàárọ̀ yìí okun inú la fi ń gbé títa mi ò tí jẹun lójú ayé ojú alágan mi ò rí nǹkan kan ganu sí wọn ò gbóúnjẹ wá bí eléyìí so sápá yẹn wà ní reality ó tún wà lójú àlá ó kárí gbogbo ayé eléyìí tó lọ tóbi já láàánú ẹ lọ báwo ló ṣe fẹ́ bìlíìfù pé sápá mú ẹ. just dey play. ìwọ weigh 90 kg aláàánú ẹ weigh 32 kg ẹ gbà mí bí eléyìí. try kó lọ máa bọ́ ní calories kó lọ máa jọ́ọ̀gì. just dey play. kó dẹ̀ fi ẹ̀bà òru lẹ̀ ẹlẹ́bà òru ẹ̀bà 1 o'clock 2 o'clock 3 o'clock fílẹ̀ fẹ̀ṣẹ̀ lù ní. ó dẹ̀ ń béèrè fún flat tummy báwo ló ṣe fẹ́ rí tó bá rí flat tummy kí pìtìpìtì bá mi. try kó wash weight yẹ kó bá lè ríyàn pick yẹ from the gutter. mo lè torí ẹ jẹ gbèsè ó wà police station báyìí láti last 2 weeks tọ́lọ́pàá ti mú báyìí ó lọ torí ìyàn jẹ gbèsè ẹni tó torí ẹ jẹ gbèsè ti sá lọ báyìí sí òun nìkan ló kù ọ̀rọ̀ ìfẹ́ ló ti débẹ̀ ó gbọ́mọ lọ sí Shoprite ó wá sọ fún pé pick whatever you want bills on me lẹ́ni tí ò tí jẹun àárọ̀. ìrẹsà just dey play. ibi tọ́mọ yẹn píìkì dé ìgbà tí ò lè sanwó pólísì wá píìkì ẹ̀ ó dẹ̀ possible kó ṣe valentine bẹ̀. sórí ọwọ́ tí mo wà báyìí sí kò sí bí story ẹ bá ṣe tọ́ọ̀ṣì mi tó mi ò lè tọ́ọ̀ṣì savings mi. Emotional support ni mo lè fún anybody lọ́dún yìí. mo lè bá ẹ sunkún ẹkún ayọ̀ mo ń sunkún o tó bá jẹ́ ti ẹkún sísun wọ́n fi rán mi ni. Emotional support mo lè fún ẹ kí pìtìpìtì máa bá anybody. Wèrè does that. Sápà yẹn ti go viral ju kéèyàn kan máa ní ọwọ́ afúnni òkè ní gbé ibi tó bá tẹ̀wọ̀n kan wá afúnni máa gbé ṣíìbò ò lè rí lọ́wọ́ mi. ẹlòmíì á máa pariwo owó ẹ̀ ò ní kàn sàlẹ̀ àpò ṣọmọ bí àìsàlẹ̀ àpò lówó mi wà. ọmọ tó bá mọ wọ́n wẹ̀ á bá gbà jẹun
ìyẹn tágbà gan bá rí nǹkan jẹ ń táìmù yìí ẹnu àgbà gbẹ sápá ti fẹ́ pa àgbà Baby. táìmù yìí sápá yẹn go viral ó go global ó wà ládùúgbò sápá tí ò mọ ọmọdé tí ò mọ àgbà. táìmù yóò depend lórí ẹni tó bá ń blé tó bá jọmọdé ló ń blé àgbà tó bá mọ wọ́n wẹ̀ abọ́mọdé jẹun tó bá dẹ̀ jẹ́ àgbà ló ń chó ọmọ tó bá mọ wọ́n wẹ̀ abágbà jẹun vice versa ni ó depend ẹni tí pìtìpìtì ò bá tí ì bá. so táìmù yìí anybody ló lè chó anybody ló lè blé Baby. as far tó bá ti mọ wọ́n wẹ̀ wá bá wọn jẹun tẹ́lẹ̀ tó bá ní ẹ wá jẹun o àgbàbìrì ló máa ń sọ but táìmù yìí wàá regret pé kí ló dé ti pè wọ́n torí wọn ò mójú ebi ń pa anybody anywhere bẹ̀lẹ̀ fèsì ni ìyá ẹ lè lówó lọ́wọ́ tó bá gbójúlé wọn ò tẹ́tọ́ ni mo sọ fún ẹ gbójúlé wọn o Baby. gbẹ́sẹ̀ lé wọn gbọ́wọ́ lé wọn gbé gbogbo ara lé wọn sápà yẹn ti go viral ju kó má gbójúlé wọn owó mọ́mì ẹni gbójúlé tó o bá gbójúlé wọn ṣé mi ló fẹ́ wá gbójúlé máa jẹ́ kí anybody fi iṣẹ́ lògùn iṣẹ́ pa ẹ́ o ta ló compose poem yìí gbójúlé wọn o máa jẹ́ kí pìtìpìtì bá ẹ tó bá wọn kó lọ left home to feed home nígbà tó yẹ kó máa feed ẹ ní home jẹ́ kí orí ẹ pé gbójúlé wọn tó bá jẹ́ ogun ìdílé ni wàá jẹ́ ń bẹ̀ owó lélẹ̀ jẹ́ ń bẹ̀ o gbọ́ títí wọ́n ti ń play ẹ ó jẹ àjẹyó ẹ ó tún dì lọlé níbo ló ti fẹ́ jẹ àjẹyó yẹn o ò lè jẹ àjẹyó dépòdépò pé o fẹ́ gba takeaway tó bá rí jẹ gan bóyá 2 scoop of rice pẹ̀lú ẹran dídí kékeré kan báyìí tó bá fẹ́ jẹ àjẹyó padà lọ sí 2010 táìmù yẹn ni wàá jẹ àjẹyó wàá tún jẹ àjẹṣẹ́kù wàá tún gba takeaway ṣùgbọ́n wọ́n ta wà báyìí ṣì ń gbá ẹ́ tó bá sọ fún ṣẹ́fù gan pé mọ́mì mi ò tí ì yó á ní ṣe patí bàbá ẹ ni bàbá ẹ ló ń ṣe patí ni ìmájì pìtìpìtì ti bá ẹ o. ṣorí bills on me keep the change àti send the answer òun ló sọ àwọn giver mi di ó tẹ̀ka báyìí sí. sápá ò dẹ̀ mọ ọmọdé kò má gbà ẹni sápárí ni sápá ń pa so ara ń kan anybody báyìí sí ó ti ṣe díẹ̀ tí mo ti gbọ́ keep the change kẹ̀ fígbá funfun méjì wá sí pìtìpìtì máa bá anybody ṣó tẹ̀rí bills on me yẹn ó ti ṣe díẹ̀ tí mo ti gbọ́ ẹnu everybody gbẹ báyìí aláàánú mi mo fún ẹ di next week Tuesday tó o bá wá mi wá máa wá ẹ wá o tí bá dẹ̀ ti mú ẹ màá ní kó lock ẹ up kó tọ́jú ẹ láti 12 ọ̀sán títí di 6 ìrọ̀lẹ́ kó interrogate ẹ pé bó ló wà látọjọ́ yìí tí sápá fi mí làkàlàkà tó ń pò mí jìgìjìgì tó ń go global ládùúgbò ó dẹ̀ wá ń bẹ̀ by this time ó yẹ kí ti máa hot ó yẹ kí ti máa blé pìtìpìtì ti bá ẹ ó dẹ̀ wá wọ́n gbowó fún ẹ tán sí ò fẹ́ wá tó bá wọn kó fi lọ máa gbé lágàtà àbí kó fi lọ máa gé trọ́fì mo ti jẹ gbèsè sílẹ̀ gan yẹ ká relocate mo máa ń gbọ́ gbẹ̀mí máa locate yẹ máa set address ẹ sí Google Map sì máa wá ẹ wá. Nigeria is our father's land ẹ jọ ẹ fún mi ní ṣe ẹ fàdà tèmi yẹn mo fẹ́ tà á mo ti rí serious buyer mo ní ìdí owó yẹn urgently tó bá jẹ́ 1 plot ló kan fàdà tèmi nínú father's land yẹn ẹ show mi níbi tó wà àbí half a plot àbí 1 acre of land ẹ show mi mo fẹ́ tà mo ní ìdí owó yẹn sápà yẹn ọ̀gì mi gan ní January yìí pìtìpìtì yẹn fẹ́ bí atẹ́gùn ó bá ọyẹ́ wá ni ó tún ti fẹ́ máa go global tẹ bá dẹ̀ fẹ́ jẹ́ ká jọ tà á pọ̀ torí father's land wa ni ẹ tà á láàárọ̀ yìí everybody rà láti láàárọ̀ la èmi ò tiẹ̀ nídìí transfer káàṣì mo fẹ́ torí báǹkì kan yọ wàsówàsówó maintenance èló ló wà lákàntì mi tó ń maintain tó ń yọ wàsówàsó ẹ fún mi cash ẹ jọ̀ọ́ mo dẹ̀ mọ nǹkan tí fádà mi wọ̀ tí o. You be wèrè.
ẹ máa lọ show mi ní ilẹ̀ tó wà ní ìyànà sash ìyànà wòrò orílẹ̀ onípan mi ò fẹ́ àwọn ilẹ̀ yẹn o gbogbo ibi àwọn ìyànà yẹn ẹ kọ́ tiẹ̀ Ìkòyí Banana Island Lẹ́kì gbogbo àwọn ibi tó sọ̀dọ̀dọ̀dọ̀dọ̀ rẹ àwọn ọbẹ̀ yẹn mo fẹ́ torí mo mọ nǹkan tí fádà mi wọ̀ tí mo mogun tó jà fún ìlú yìí. We rise by lifting others ó depend weight ẹ o máa ṣẹ́ mi lágò dànù ó depend kg tó bá weigh kí n tó lè lift ẹ. Anything 30 kg below mo wà capable ó ṣe ń ṣe máa lift ẹ. Ṣùgbọ́n 30 kg and above mi ò lè lift ẹ o máa pa mí dànù. Baby. Èmi tí mi ò tí jẹun láàárọ̀ yìí okun inú la fi ń gbé títa. Mi ò tí jẹun lójú ayé ojú alágan mi ò rí nǹkan kan ganu sí. Wọn ò gbóúnjẹ wá bí eléyìí. So sápá yẹn wà ní reality ó tún wà lójú àlá ó kárí gbogbo ayé. Eléyìí tó lọ tóbi já láàánú ẹ lọ báwo ló ṣe fẹ́ bìlíìfù pé sápá mú ẹ. Just dey play. Ìwọ weigh 90 kg aláàánú ẹ weigh 32 kg. Ẹ gbà mí bí eléyìí. Try kó lọ máa bọ́ ní calories kó lọ máa jọ́ọ̀gì. Just dey play. Kó dẹ̀ fi ẹ̀bà òru lẹ̀ ẹlẹ́bà òru ẹ̀bà 1 o'clock 2 o'clock 3 o'clock fílẹ̀ fẹ̀ṣẹ̀ lù ní. Ó dẹ̀ ń béèrè fún flat tummy báwo ló ṣe fẹ́ rí tó bá rí flat tummy kí pìtìpìtì bá mi. Try kó wash weight yẹ kó bá lè ríyàn pick yẹ from the gutter.